السلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. يقول المصنف رحمه الله: باب الوقار والسكينة. قال الله تعالى: وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. أن عائشة رضي الله عنها قالت: ما رأيت رسول الله صلى الله عليه وسلم مستجمعا قط ضاحقا حتى ترى منه لهواته، إنما كان يتبسم. متفق عليه. Akọ́lé yìí, wọ́n fẹ́ ṣàlàyé fún wa nípa ìwọ̀wọ̀ àti ìfarabalẹ̀. Kíyàn jẹni tí ń hùwà tọ̀wọ̀tọ̀wọ̀, kó sì jẹni tó ní ìfarabalẹ̀. Olú ẹlẹ́dàá ń sọ fún wa nínú súrat al-Furqan, ó ní: wa ibadu rahman alladhina yamshuna 'ala al-ardi hauna. Wọ́n ní àwọn ẹrú Allah, ọba àjọkẹ́ ayé, ọba aláàánú jùlọ, alladhina yamshuna 'ala al-ard, wọ́n ti máa ń rìn lọ lókè pẹ̀, haunan, tọ̀wọ̀tọ̀wọ̀, tàpọ́nlé tàpọ́nlé. Àwọn ẹni tí kì í ṣe onígbéraga nínú ìrìn wọn, tí wọn kì í sì ṣe òbílẹ̀ jẹ́, àwọn ẹni tó yẹ pé wọn a máa rìn lókè pẹ̀, tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú ìtẹríba, àwọn aláìṣègbéraga, àwọn ẹni tí wọn kì í ṣe òbílẹ̀ jẹ́. وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا. Nígbà táwọn aláìmọ̀kan bá kọnu sí wọn bá wọn sọ̀rọ̀, àwọn máa sọ pé àlàáfíà. Ìyẹn ni pé ẹnìkan bá hùwà burúkú sí wọn, wọ́n bá sọ̀rọ̀ burúkú sí wọn, wọ́n tọ́ wọn níjà, wọ́n gbanú sí wọn, wọ́n sọ̀rọ̀ sí wọn sakasaka bí ọ̀rọ̀ ọmọ àta ọmọ gáràjì, àwọn náà ní dá wọn lóhùn bẹ́ẹ̀. Káwọn náà wá sọ pé ọmọ àta làwọn náà, àwọn gan tó rí yìí báyìí, tó bá fi lè dúó táwọn bá fi lè bọ́ fìlà lórí àwọn, ọ dá wọn mọ̀ pé bàbá àta làwọn náà. Kẹ́là, nígbà tí ẹnìkan tó máa ń bú wọn ti ń bá wọn sọ̀rọ̀ bí ẹni tó rí rè pé tó ti mú gbó, bábo rí ẹ dáru, abo fẹ́ sófo ni, àbí yá ẹ, ọ fẹ́ kó sófo ẹni, báwọn ọmọ òfó ṣe máa sọ̀rọ̀, wọn kàn máa rọra lọ rẹ̀ jẹ́jẹ́, kò ní ṣe bí ìgbà tó ni wọ́n ń báwó. Kò ní wo sẹ́ẹ̀kan a ń bọ́sibọ́sí pé yóò máa fèsì fún àwọn ẹrú Allahu. Àwọn jẹ́ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ìrìn wọn lókè pẹ̀. Nígbà tí àwọn aláìmọ̀kan bá bá wọn sọ̀rọ̀ tàìlẹ́kọ̀ọ́ tàìlẹ́kọ̀ọ́, àwọn máa ń dá wọn lóhùn pé àlàáfíà. Ẹ sì mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ló lè hurú wà báyìí. Ọ̀pọ̀ nínú àwọn ẹni tá à ń fojú àpọ́nlé wò, àwọn ẹni tá à ń wò wọn lọ́mọlúàbí, ẹni àpọ́nlé, ẹni ọ̀wọ́ ńlá láwùjọ mìíyàn, àmọ́ tí ó padà já sí wípé àṣìṣẹ̀lẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀ ni ò ti já dá wọn mọ̀ lórí pàápàá báwọn náà ti ṣe wà. Ṣàdédé ni ẹnìkan kan sọ ọ̀rọ̀ òdì sí, ó gbìyànjú láti sọ wọn dẹni àbùkù ẹni yẹpẹrẹ, kàkà káwọn ò fi gbígbọ́ ṣaláìwọ̀, kí wọ́n fi rírí ṣaláìrí, kí wọ́n má wò sẹ́ẹ̀kan, kí wọ́n tàtara ṣíṣe bẹ́ẹ̀ sọ iyì wọn, ọ̀wọ̀ àti àpọ́nlé wọn. Àwọn náà bá fi hàn pé àwọn náà gan gbàgbẹ́rẹ́, àwọn gan burú tayọ gbogbo bẹ́ẹ̀ ti ṣe lérò.
nana ba fa binu yo nana ba bere sini soro jade lenu saka saka nawo yen ba tun fowo gbojule ka si bi abi awon na ko ni awon na ni ase o ma ta la awon na ase yan kan tun se pe ko lowo ko lapon le la awon na isele o ti isele ni o ja da won ma iwo mo pe nigba ti alai leko eyan oma ta baba ta to n si oro so si o ti n bo soro ti kategbin ti etele na okuku da ohun o si ninu eni ti won pe tan ba n beere omo luabi won le toka si o si ninu eni tan le pe leyan gidi tele tele na won lo ma sota oma ta oma garaji alai leko bawo lo tu se fe ri wa eko lara ti e bawo lo ti se fe ri apanle lara re bawo le se fe ri ni riri eni owo o le ri ni riri eni owo o le ri ni riri eni apanle nitori pe kini nitori po ma ta ni gbogbo eni to si je pe ti e ba ti ta bi ti se batelomi na je ni o ma wa ture eni ti ododun ti n bu ọ ti n sọrọ odi si ọ ti n bu ọ ti n fi ọ wege ti n pe ọ lọbọ ti n pe ọ lajá to tun fọ gbọ ọ láyà to n tọ ba bi ọ dájá lura wa tóun bá ń ṣe bẹẹ kò sí nǹkan kan tó yá yàn lẹnu nínú ọrọ rẹ torí pé mímọ wo náà ni a mọ ní mímọ pé ọmọ ta ni àmọ wọ wọn mọ ní mímọ ẹni àpọnlé tí wọn náà bá ti lè dá lóhùn fún tó béèrè fún wọn náà ti dànù jọ torí ẹ ló ṣe jẹ wípé ẹni tí ó lè kóra rẹ ń jànù nígbà tí wọn bá ń dánú bi ẹni tí ó lè kó ẹnu rẹ ń jànù nígbà tí wọn bá ń bo wọn sọ wọn ọpọlọ títí nínú àwọn èèyàn ẹ máa rí àwọn àsàkàsà táwọn èèyàn máa dá pẹni tó bá rínú tí ọba bí ọmọ àlè ni ok tó bá lọ bínú bá nígbà tí ẹnìkan dánú bí ọ ìbínú tó wá bí ọwọ́ á padà sọ dẹni lásán ẹni yẹpẹrẹ aláìníyì kọbọ lójú gbogbo ẹni tó ti ń pọn ọlé tẹlẹ ọmọ pàtó rírì iyìnrẹ ra padà kò ní rọrùn rárá torí ẹ ọlọ́hu kádàrá pé ní gbogbo àwùjọ a máa rí àwọn àwà burúkú a máa rá àwọn àwà pálapàla tọ́mọ èèyàn máa hù sọ́mọ èèyàn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n bá ń bẹ nínú ẹni tó ń hùwà pálapàla ìwà ìlẹ́kọ̀ọ́ ìwà rádaràda tó ń hù sí ọ jẹ́ kó hàn níjọ́ náà wípé ìwà gidi ń bẹ lọ́wọ́ tiẹ̀ ọmọlúàbí gan ni ọ kàrúdín zádàhù ẹ̀rọ kò tí tíbá jẹkọrọ ọrọ ẹjẹ bi turari onígi eléyìí tó ṣe pé bá ti ṣe ń jóná sí bẹẹ ló oòrùn dúndùn tó máa jáde lára rẹ ìyẹn ni pé bó ń ṣe ń bú ọ tí ń sọrọ burúkú sí ọ tí ń sọrọ aláìlẹkọọ sí ọ mo mára máa gbà á mára ríra rẹ wé fùtùfùtù eléyìí tá a sọ sínú omi jẹ pé ọmọ fa omi mára ni yọ́ máa fomi mára tó bẹ́ẹ̀ ni kò ṣe jẹ́ kí àpẹẹrẹ ìwà dáadáa àpẹẹrẹ ìwà ọmọlúàbí àpẹẹrẹ ìwà ẹni ọwọ eléyìí táwọn èèyàn rí lára rẹ jẹ́ kó wá hàn níjọ́ náà pé ẹni ọwọ ni ọ ẹni àpọ́nlé ni ọ ìṣẹ́ ni yẹpẹrẹ nítorí pé àwọn èèyàn látàwọn náà bá rí i pé wọ́n tọ òpó orí wọn bú ọ ọ̀dá wọn lóhùn gbogbo wọn náà ni wọn mọ pé ẹni àwáwò kọsẹ rẹ ni wọn jẹ èsèèyàn burúkú ó kì í sèèyàn rádaràda torí ẹ yókèlémù ni sẹfì ìhòbẹ kó lè kóbẹhí fa ẹkẹrọhù ẹni ẹkùnà lẹhùn mojú ìbá wọn nígbà tí ó ponú dídìrín màlúù ọbọ nínú àwọn èèyàn tí bá ń bá mi sọrọ ní ìbánisọrọ tẹni tí ò lẹkọọ bí ti wulẹ ó kéré ma
e pe gbogbo awon oro ti run bi igbo ina ni jade lenu re si mi emi mo gbodo korira ati je ni ti o ma da lohun nitori pe ngba teni kan ba nboyan teni kan ba nsodi oro siyan teyan oba ti da lohun ohun nikan la pe nkan se o nikan lo bukate eni ti o toju re e ba ni ranse saru won ba ni da ibosu kan si tori pe alejo tuntun tun ba won be lo ye ko se amanjo ti won ba ti da ba won ibosu meji won ma wa laro pe were meji o ari won sagamu ati da won pada saru koni soro ma to eleyi tuma se wi pe jo ma lona kan ka pe nikan ni ogbadun jo ma lona kan ka pe nikan ni oleko jo ma lona kan ka pe nikan ni kore ni ko jo ma lona kan ka pe won popo gba akogba ni jo ma lona kan ka pe o se wa gbo to bayi be ni ma je ko ja si pe immediate se wa gbo teni to kuro oba gbon kilo se toga ha tori e lo se je pe pele dowo wa ko tuma si pe yan go ko tuma si pe yan didirin o iwa tan bo tan senu payan payan si o tan fenu hu gate lara re ti wa down ko tuma si po go ko seni to gbon to ko si eni to ni lakai to ko seni to ni afojusun ko wo nkan to to lasiko to samu mara gbogbo ni lakai laye oye kon tatara re keko ki se gbogbo won bu mi won soro si mi ina lo ye ki ma fesi fun ki se gbogbo won so di oro si mi ina lo ye ki ma faraya le lori oye ki n kora mi ni suru se oye ki n kora mi ni janu kora mi oye ki n kora mi bi pe ki se gbogbo nkan to ba sele na lati tori re be wuja ekon la meme ekola meme gbogbo en to ba je ni awukosi fo mi yan yo la mu mara afarada ifi gbogbo sala igbo ifi riri sala iri o wa ninu egba wa mi latodo ya wa Aisha radiyallahu anha oni ma raaitu rasulullah sallallahu alayhi wa alihi wasallama mustajmi'an qattu dhahikan oni ri iran se Allah ike ati ola Allah ko ma ba wi pe orerin jokan de gongo enri pe ki nkan kan to wa je pe ma pa yan lerin o sele nabi wa rerin ari takiti ari muki hatta tura minhu lahwatu ari mukarika enu re lagbon oke anabi ori ro ari be re tenu wa ya ton wa ri ka enu lagbon oke anabi ori ro ari innama kana yatabassam tanabi baren gbogbo erin re tin ma rin oju ko rerin muse lo erin muse omo ye erin sugbon ke ise erin arin keke erin arin keke o lagbara won ki pohun ni rerin muse won ma pe ni orerin gbogbo wa tin ma so pe yan rerin o rẹrin ẹrin rẹ mọ n jade ẹmi tó wá pé èèyàn rẹrin músẹ o rẹrin ẹrin rẹ kò mọ n jade ó kàn hàn lójú rẹ ìpinnu rẹ dùn ẹnu rẹ sì ṣèṣe ìjẹrìí sí ojú rẹ tá a rí pinnu rẹ dùn eléyìí ni wọn ń pè ní ọ rẹrin músẹ olúwa ní fẹtẹfẹ sẹmà bọ àhìkẹn ọrẹrin musẹ lẹni ti n rẹrin ṣùgbọn atẹbẹsọm kò mú ọǹdání a ń bọ̀sibọ́sí ipá wàá tìtorí rẹ takìtì
ẹni kan bá fi lè rẹ́rìn músẹ́ tó tàtara rẹ̀ rí bọ́ látòrí àga àbọ̀ rẹ́rìn músẹ́ ó tàtara rẹ̀ takiti àmì pé kò gbádùn ẹ̀rín músẹ́ ò pè fún ká ṣubú Amos bọ́ sí pá wàá takiti ẹ̀rín kéèké òun ló pè fún ká ṣubú òun ló pè fún ká ya gbogbo nọmba 32 òun ló pè fún pé ká ṣubú ká takiti. Ṣùgbọ́n ẹni tó rẹ́rìn músẹ́ ẹ̀ní rí ipé níbi tó wà ó ṣubú ibi tó wà ń báyá ọ takiti ẹ rí oríṣi méjì tẹ́rìn jẹun ó ní nǹkan tí máa ń tọ́ka sí ẹni tó rẹ́rìn lọ́tọ́ kọ́ báyọ̀. Ẹni tó rẹ́rìn tó ṣe pé ẹ̀rín tó rín ẹ̀rín músẹ́ ni àmì ńlá ni lórí bọ́pọlọ ti ṣe tẹ̀wọ̀n. Ẹ kíyèsí ẹ máa wo ẹ̀rín tẹ́ máa rín láyé nítorí pé ìwọlé má ní ìfura àwọn èèyàn kan ń sọ tó bá fi lè ń jẹ́ pé gbogbo ẹ̀rín rẹ tó máa rín láyé ẹ̀rín músẹ́ ni gbogbo ẹ̀rín rẹ tó máa rín. Ìrẹ́rìn kéèké àpẹẹrẹ ni tó náà tún tọ́ka sí bọ́pọlọ onítọ̀hún náà tún ṣe tẹ̀lé sínú kò yìí tí ìgbọ́ntán tó nítorí pé téèyàn bá ti gbọ́ntán téèyàn sì jẹ́ ẹni tó ṣe pé ó lárojinlẹ̀ púpọ̀ ẹ̀rín rẹ̀ ò ní sábà máa mú jáde púpọ̀ nítorí pé fẹ̀lẹ́ àbúkù kọ́lé ilà wẹ̀lẹ́ àbúkù kẹfìrà tẹ́bà rẹ́rìn ẹ máa rẹ́rìn díẹ̀ ẹ máa sunkún kọ́pọ̀ ẹ̀rín díẹ̀ ẹkún kọ́pọ̀ nínú pé ẹ̀rín tá à ń rin ẹ̀rín díẹ̀ ni èyí tó pọ̀ jù nínú ẹ̀rín wa kò ní máa mọ̀ jáde nítorí pé ẹ mà wípé bí nǹkan tó lè dún nínú ti ṣe pọ̀ nínú ìgbésí ayé wa n tó banilẹ́rù n tó banilẹ́rù tó sì bani lọ́kàn jẹ́ ọ̀pọ̀ ju ti ń dunni lẹ́rù ti ń dunni nínú lọ torí pé ilé ayé wa yí oníkálukú wa ọmọ bá sì parí rẹ̀ sí olùwà kó jẹ́ ká parí dáadáa àmọ́ bàbá kú òǹbí sálìjánná là ń lọ àbíná kó lu adákun kó sí wa lọ́mọ àlìjánná wàláhì ẹni tó bá láàrò jinlẹ̀ yóò mọ̀ pé kí la fẹ́ máa rẹ́rìn fúnga bàbá tiẹ̀ wá rí n tó pani lẹ́rìn tá a bá rẹ́rìn tó yẹ kó wá dé pé ẹ̀rín wa yóò ti wá jindò kọjá sísọ yóò ti wá pápọ̀ jù débi pé wọ́n máa tọ́ka sí pé kí ni ṣẹlẹ̀ gan kí ni ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ sí ọtẹ́rìn ìfipọ̀ tó báyìí èèyàn ní nǹkan kan tó fi hàn lọ́kàn balẹ̀ wípé ọ̀la rẹ o ní dídá eré lòní jẹ́ ò ní nǹkan tó fi ọlọ́kàn balẹ̀ pé gbogbo kú rẹ o yọ wáyé lẹni tó ṣe pọ̀ kú kúrò láyé ní mùsùlùmí gidi ò tí ní nǹkan kan tó fi ọlọ́kàn balẹ̀ wípé tó o bá kú ìbàjẹ́ ò ní ṣe àwọn ẹni tó fi sílẹ̀ àti tó fi sílẹ̀ ẹ̀rù ò sì ní bọ̀ ní nǹkan tó dojúkọ àlìjánná ló ń lọ tààràtà ò ní gbogbo nǹkan tó fi ni lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n á nì kí la fẹ́ máa rẹ́rìn fún tó jẹ náà la jẹ táyó táwọn á rẹ́rìn àríntàkáàkà ẹ̀rín láàrín títí títí kékékékékéké la tó fi rọ́ọ̀lù ètò kùnú oúnjẹ la gbá ń pàdánù kí ni nǹkan náà tó fẹ́ dùn mọ́ wa owó kan tán jẹ wá táwọn òpin wọn ò ní san
won pada wa san tena la rerin sisi titi titi ti to fi dabi gba ta ni la kaimu agboro kan to se po dun mo wa tan tin reti ka gboru re ti pe se leyun na to lati mu wa je pe na la wa rerin lataki titi ti yawo edun anu oko edun anu tena la wa rerin ti o ma toka si pe bo la kai wa wa tori rerin wa eje ka ma rin mawun aba wa lerin annabi muhammad sallallahu alaihi wasallam innama kana tabassuman o ma rerin musen igbon o awon hadith kan wa to fi han wa ipa annabi sallallahu alaihi wasallam nigba to oro ya sele o rerin titi awon eyin awon erin eyin re ti koro won si fi han tawo eyin koro re ton fi han eleyi ko taku hadith to awon aju ayo eran ti pe gbogbo kaluku nkan to ba ri to mo oni omo fun wa royin ni awon sahaba nata Aisha so pe in ri annabi ri ko rin erin tayo ala gbogbo erin re ti o ba rin ko rerin ri debi pe eran oke ka enu re o han gbogbo erin re oju ka rerin muse lo nti Aisha ri lo so yi ke bi al Imam al Bukhari ati Muslim ti gbe jade hadith mi wa latodo sahabe mi eleyi ti sahabe mi ti salaye wipe oro yin pa nabi lerin debi pe eyin re ti koro han se mo kin to na ri lo so gege bo ti se wa ni ninu hadith wipe Aisha radiyallahu anha awon so wipe Anabi sallallahu alaihi wasallam won to ni duro ri sahabe si so fun wa awon lo pelu anabi sallallahu alaihi wasallam lojo titi awon fi debi ta won bayi bayi ma dale won si anabi si duro nbe oto ko takura won nti Aisha ri lo so nti sahabe yi na ri ina lo na so eleyi to tuma si wipe nti kaluku ri togbo toma ini wan ba wa so nipa annabi muhammad sallallahu alaihi wasallam eleyi o se kalerin kalerin debi wipe erin wa yo mo njade kalerin debi pa yanu rerin gbogbo e na ke sese iruko annabi sallallahu alaihi wasallam se be na ri ṣùgbọ́n ti Aisha sọ òun kàn tọ́ka sí pé ìtọ́pọ̀jù nínú ẹ̀rín annabi sallallahu alaihi wasallam ìrẹ́rìn musa ni tó bá tún wá wo hadith sahabi tó ní sẹlẹ̀ sẹlẹ̀ annabi rẹ́rìn débi pé eyín kọ̀rọ̀ ẹnu rẹ̀ hàn ẹ rí i pé hadith tó sọ bẹ́ẹ̀ kọ́ pọ̀ ó túmọ̀ sí pé gbogbo ẹ̀rín annabi sallallahu alaihi wasallam o kere ko to mo njade erin re ko saba je erin keke opolopo erin re nko erin musa ni eyin eleyin won fe salaye fun wa nipa bo ti se je in ta fe pe ka se bi ta ma lo se sole àbá ń lọ bí tán ti ń kọyàn lẹkọọ ẹsìn àti ń tọjọ méjèèjì nínú àwọn iṣẹ ìjọsìn ká máa lọ tọwọtọwọ tàpọnlé tàpọnlé ìyẹn ni pé sọláàtì ló ń bọ má sáré sọláàtì ló ń bọ má rin àrìn fẹsẹ kọ má sáré àṣà ṣubú má rin àrìn fẹsẹ kọ nítorí pé wọn lọ sẹsìn ni ẹni tí ń lọ sẹsìn òbùkátà kọ sáré ọba dé ọba pé rákà kan
o ti fe bo mo lowo o gboro sari nto baba se pelu imam nto ba bo mo lowo dede ko pe leyin igba ti imam ba salam kojo po mo tun ma esin to olorun lo se ma to ba pere lo sawo maslasi imam o ti ka ke o debi ti o ti rukur o ti wa ra pere be ibi to si ti nbo o jina die sinu maslasi to ti fe to won sare bo pikira ka yen ko mo ba bo mo lowo o da ti pe to ba mo tuma esin to nlo se ta la fe se fun iwaju re ma la fe duro yi o da ti po ni sare njo ni pe gugu en to ba ti le sare wa ba hun koni fokan ba le sesin koni fokan ba le sesin eri pe o ma mi po kan po kan ni igba wo ni mimi poka poka o to ko nbe o le je pe won ti fe pari raka keji o ni fokan sesin ara re o ni bale ni die sin to so po nsi tori e ni lo se je pe masare wa maslasi masare wa sala towo towo tapanle tapanle o na ni ko wa ko darapo ma won eyan imani won ko wọ́n fẹ́ gbọ́n tí wọ́n sọ láti pìlẹ̀ títí dópin kí ló dé tọpẹ́ kó tó dé wọ́n ń bọ̀ wọ́n ń sáré wọ́n sáré bọ̀ òbúkátà kọ sáré nítí ìbá ti dúó de ni a lọ dúó de ni nígbà tí wọ́n fẹ́ kọ́ mà tó sì fẹ́ kí nǹkan kan bọ́mọ lọ́wọ́ nínú ìmọ̀ tán fẹ́ kọ́ yẹn ò ní jẹ́ kí olùmọ̀ tí ó kọ́ wa nímọ̀ kó dé ṣáájú rẹ a ń bọ̀sibọ́sí yọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa àmọ̀ kí wò tó dé wà ní jẹ́ kó ti dé ó ti ń bọ́rọ̀ rẹ̀ lọ lọ́mọ wá sáré bọ̀ òbúkátà kọ sáré olúwa ni wọ́n mọ ní ọ̀dẹ́m ṣàá ìrọ̀lọ́hì fẹ́ iná mi ń tọ́kọ̀ wọ́lkólóòbẹ̀ ẹni tí bá ń ṣe àgbéga àwọn nǹkan tí ó jẹ́ àmì tọ́ntọ́ kasẹ́sìn ọlọ́ eléyìí ń jẹ́ àpẹẹrẹ fún pé ìbẹ̀rù ọlọ́hun bẹ lọ́kàn rẹ̀ ọ̀sọ́lẹ̀ nínú àwọn àmì tí ń tọ́ka sí ẹ̀sìn ọlọ́hun tí wọ́n bá ń ṣe àpọ́nlé sọ́lẹ̀ tí wọ́n bá tètè dé tẹ́pọ̀ ti dé kó tó di pọ́nsẹ̀ kọ́mà ní gbogbo ìgbà lọ́jọ́kọ́jọ́ a fi máa sàmì pé ìbẹ̀rù ọlọ́hun bẹ lọ́kàn rẹ̀ àmọ́ òní déńjọ́ kan láyé wọ́n ti dán ọmọ àfikọ́ ọpẹ́ dé náà ní sáá o sì déríńjọ́ kan kọ́ wá ń sáfù alákọ̀ọ́kọ́ gbogbo ògbà sáfù tẹ̀yìn náà ní sáá àpẹẹrẹ ni pé kò sí bẹ̀rù ọlọ́hun lọ́kàn rẹ̀ ọkẹsìnkún kankan ọkàn tanra rẹ dànù ni ẹ máa kíyèsí nítorí pé nǹkan kan máa tìyàn yóò máa tìyàn lọ sídìí ṣe dáadáa nǹkan kan sì máa tiẹ lómìn lọ sídìí má ṣe dáadáa so n ti ń tìyàn lọ sídìí ṣe dáadáa níbẹ pẹlú ẹ tó fi tètè ń wá mọ́ṣáláṣí ò ní bẹ pẹlú ẹ tó fi jẹ pé wájúwájú inú wọn máa ń rí ọmọ síláṣí oníbẹ pẹlú ẹ tó fi sírò ìpè tí ń lọ bí ọdún báyìí ní ìsìn tó ṣe wípé ó ti dé mọ́ṣáláṣí kó tó di pọ́n sì kọ́ ọmọ kò sí ijó tí wọ́n sì kọ́ ọmọ bọ́ níbi àlùwà lárí ó ti wà nù mọ́ṣáláṣí nínú àpẹẹrẹ pé bẹ̀rù ọlọ́run bẹ pẹ̀lú ẹ wọn náà wo máàkì tí wọ́n mú báyìí máàkì burúkú ló mú èèwà mọ́ṣáláṣí gan lọ́pọ̀lọpọ̀ níjọ́ tó bá sì tún lọ wá ọ̀pẹ́ dé náà ni irú àlìjánà wo ni wọ́n fẹ́ wọ̀ tí èsì pọ̀ ń sànà aburú fúnra rẹ̀ ẹni tí bá ti ń ṣe àpọ́nlé àwọn nǹkan tó jẹ́ àmì fẹ́sìn ọlọ́ọ̀ àpẹẹrẹ ni pé ìbẹ̀rù ọlọ́ọ̀ ń bẹ́nu ọkàn rẹ̀
won ko yan ni ma ima ni pa esi awon omo kan ma nsare sibe won ki gbeyin won ma tete de won ki pe ami pe iberu Allahun be lokan won awon kan ani ri won be won kakun kankan won kan ma wo pe awon tin lo be gan won bara won lasiko je ni kakaka won lo joko mbi to ma tin se dan lekon pa esi kawo kuku ma taru kawo ma ta ludo a'udhu billahi minash shaitani rajim ko ma wo bol a'udhu billahi minash shaitani rajim ami ko siberu Allah lokan re ni iberu Allah ba wa lokan re omo wa lu asiko ti won bi o lere nipa kin lo fi se nibi ati dese nibi ati seran nibi ati seregbe o ni lu asiko ti e fun kan to wulo nkan to da ti o so de ni to da laye ti o se sababi ko re san to da lola alqiyam ibi ti won tin koma ta ba ti re ni tin karu eleyi kun apere ni lori pe iberu Allah on be lokan re o tete de won fi bere sole o de imam fi kafati atan o wa ninu egba woro lati odo Abu Hurairah radiyallahu anhu oni man fatathu al-fatiha faqad fatahu khairun kathir gbogbo eni ti fatiha ba ti bo ma lowo ori nla bo ma lowo al-imam malik lo gbe jade ninu al-muwatta abu hurairah oni gbogbo eni ti fatiha ba ti bo ma lowo ori nla bo ma lowo oluwa ko ma je ko ori obo ma wa lowo eleyi tumo si wi pe agbodo kiyesi kaki sara ninu hadithi kan anabi sallallahu alaihi wasallam wani anikani man fatathu salatul asr fa ka'annama wutira fi ahlihi wa malihi anikani ti salatul asr ba bo ma lowo yo la bi igbati jamba se lara yawo ati dukia re nkan se yawo nkan se dukia re ke ma se ke ko se salatul asr o se alobo ma lonja ma ture ni umar radiyallahu anhu won pari salati lojo kan salatul asr won ajade ninu maslas won ari ta won kan bo o eyin na asr yi tun bo meyin na lowo yani po fo se yin o fo se yin won lo se o ama won ba jama so eleyi tun ma se pe ẹni tí ẹ bá ti rí tó fọwọ́ jábútẹ́ mẹ́sìn tí ọ̀ kẹsìn kún kankan ìgbà tó ò ní ọ̀wà yóò máa sọ pé kò sígbà tó ń ṣe tí ò mú lọ́dọ̀ rẹ nígbà tó ọ̀dá nkankan máa ń pa ẹ̀sìn àmì pé ò níbẹ̀rù Allah ọ̀wá dé lẹ́ni tó pẹ́ àwọn sọ pé inna allaha ma'a as-sabirin fasbir saburan jamila gbogbo aya saburu saburu lo ba bere si ni ka fun imam pe ko le ba se suru e se suru imam e ma gori oke lati ruku e je baraka yo ituma re nu gbogbo e to nse nke sara re iwa imam sakiyesi pa n to wa leyin re won ni e to kan to gbodo fi dun won on na ni pe iye bó ṣe máa pẹ́ ní rùkú rẹ iná ní kọ pẹ́ o má ti torí ẹnìkan tó ṣe pé òun pẹ́ dé kọ wá pẹ́ ju bó ti ṣe máa pẹ́ lọ lórúkọ pọ́ fẹ́ fún láǹfààní kó lè báráká àwọn olùmọ̀ nípa ṣẹ̀ríà ọ̀rọ̀ oríṣìí méjì lọ wà lọ́dọ̀ wọn sọ́yẹ kí lè má mọ̀ dúró fẹ́ni tó pẹ́ kó lè bá báráká àbí kọ́ má dúró fún kọ́ sọ ìwọ àwọn ẹni tó ti wà pẹ̀lú ẹ̀ òun lọ yẹ kó fún lọ́lá lórí kó fún ẹni tí ó pẹ́ dé láǹfààní kọ́ rárá dàpọ̀ mẹ́jọ̀má kó fún àwọn ẹni tó wà lẹ́yìn rẹ ní ìwọ wọn òun lọ yẹ kó tẹ̀síwájú fífún apẹ́ dé láǹfààní pé kọ́ báráká ni kí ló dé tó náà bá fẹ́ báráká tó sì fẹ́ bá sọ láti bẹ̀rẹ̀ talent tó mu lọ́wọ́ ṣé bá rí bá ṣe máa ṣe haranharan lórí nǹkan ilé ayé
ti won ni fe pe si to se ki won ma sare pe won gboro de be saju awon nje ba ti duro de ni a lo duro de ni atenity lorun ni bi tesin ko esin won ni kakun kankan won a je pe won ma pe ko to de awon eru Allah ta won ti de ti pe a wa pe koja si so amuran asemo enikan enikan suwa takiti adaku iwon babo se ma pe re na lo pe on ba mo po nfe ba so lati yo tete wa tori de eleyi enikeni to ba ka esin kun inu bi ti se ma tete wa na leti dama eni to si ka esin kun inu bi eti se ti de tete wa na leti dama eni te fe ri ami pe iberu Olorun be lokan re eyan wo bi o ti se moju to esin si bo se mura sisi eni te fe mo pe ko si iberu Olorun lokan re eyan wo bi se ma sesin e wo gba ti tan ra re danu kilo lo munle gan kilo si munle gan to fi tete de kilo mun bi se re to fi wa maslas adaju pe o fe korin seun sinu sare njo to ba ise ti oje o le si di ti oje o le yo diun ise to se po gbo mimu de bi po kesin kun o ye ko je pe o se wo sare electrician ama gba ke plier screwdriver ke ko wo sare ke fi ma ba se lo en bricklayer en e ma gba gbe obe re le plumber en ma gba gbe lati mu lo ati shovel en carpenter na amma yin atawun eso ati yoso ba atanyu eran ti ko won ba yin ko si sare ise aye lasan ti o ja man kankan ise tan ti se ko to di ko bi baba wa ise ti won mo se leyin igba ta wo ba si ma nta ni gbe lo si bi kankan o se le wa gba nta n gbe lo lowo wa ta wa lo ta denu le bi go tada ki a lo fe fi sawawi actually kini awon se tan se na ni o ja roju oni o ja rai e pada lo ma si seyin e pada lo ma moju to seyin o tete debi tan tin sesin o si n fe ko lu a ma se gbogbo n to n fe fun o kesin kun kankan o si n fe pe to ba ti sadu ako ma gba esin to ka kun kankan o si fe tatara re sori re nba ni ta ni musulumi anna wa nasa mejeji soke ni wo to kesin kun kankan esin ti o mu mu laya re to ka kun kankan adaju pe to wa pe abosi lesin baba de ni gbogbo oru awon eyan ti o kesin kun bi ti e na ba rona lo sugbon abosi ko lesin badi abosi ko lo badi ise dogba lo badi tori o wa nu egba woro lato da abu hurairah radiyallahu anhu أن رسول الله سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أني مقبو تيران سي الله صلى الله عليه وسلم تنسويك بي إذا أقيمت الصلاة تما تليك بي صلاة درو تما سي قامة فلا تأتوها تسعون أول واسي صلاة لاني تنساري أول واسي صلاة لاني تنساري لانقبو látẹnu ànábì sọlọlá àlùsẹlẹ ẹ torí kí sọláàtì ajò kọ́ máa bọ́ máa lọ ní bọba bọkọbọ ọgbọdọ sáré ẹ ò gbọdọ wá sí sọláàtì lẹni tí ń sáré wá tó ha tẹmṣọn níṣẹ ni kẹ ẹ wá sí sọláàtì lẹni tí ń rìn ẹ gbọdọ sáré ọwọ kúrò láti ibi tó ti sàlùwálá nítorí kí lákà ọmọọba àbọmọ lọwọ ọwọ ń sáré bọ ká ọkọ ṣe ó ṣubú lọ bá kú ṣé ó ṣe ra rẹ dáadáa nù ìwọ gan kọtì ẹ ló kú ibi tó ti ń sáré bọ ọkọ lu ẹni ẹlẹni ó ń ṣubú ọba bẹẹ kú kí lọ máa rò lẹjọ ìwọ gan alára ó ṣubú òkú àmọ ó ṣe ṣe yánnayànna níjọ ló ti sáré kàn wọn ń sáré bọ igbe torí kí lákà ọmọ bá bọ ọmọ lọwọ anabila gbọdọ sáré irin ni kẹ máa rìn bọ wàhálẹkùn sẹkínà kẹsì jẹni tó farabalẹ ẹ fi ara balẹ òbúkátà kọ sáré ẹ fi ara balẹ
fama adraktum fasallu unti e baba leyin imam ese unti e baba ese eleyin lo fi han wa gbogbo opo ta baba imam adara po mo aba ke imam ti gbori soke lati ruku awana adara po mo nbe aba ke imam wa ti lo fori kanle awana lo fori kanle lekana aba ko imam wa ori joko lo wa a joko pelu e ke se pa duo bi pe yo wa ba wa ngo ba tun dide la sese bere sola ma dan o ifori kan le to wa iduro ti wa ba ti du Allahu akbar Allah ba ni fori kan le oba ko imam se tashahud iwo na dara po mama se tashahud fama adraktum fasallu ni torina inte baba ese nte baba nu sola ese wama fatakum fa atimmu eleyi to si bo ma yin lowo e pe riwaya kan so pe wama fatakum faqudu nte baba ma yin lowo esan pe ati san kini atoto ala ni nte baba ma yin lowo e pe riwaya kan ni to ba bo mo yin lowo esan kini atoto ala ni na efe egba egba nte baba pelu imam ese in to bo mo yin lowo e pe in to bo mo yin lowo esan kini tu ma pe ati esan naam ka pe oni pe to ba seku ni ka mu wa ito tuma si wi pe in ta bayun ta ban lati se kan yi practice wa amiji la ba baba ese in to bo mo yin lowo e pe tabi n to bo mo yin lowo esan pada kini yato e pe ati esan pada e ba ni das asan pada ni pe lati je isi egba na le nikan ti so lekan e dasi ko ba jodo leso asa dasi n ba ni ka san egba nto ba bo mo yin lowo e pe tabi nto ba bo mo yin lowo esan pada te rin kan ma esi ma foju dike o e so ke kini kini kan ti an kon be na ti an kon be la n bere lale e soro baba beji Allahu akbar e soro kana e soro kana a me so ya to to ala ni wa ha egba egba baba adasi Said nte ba e pe nte ba esan pada amarire bo se ro to yi alaikum salam egba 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 ta koko e tun gba tekeji e ba das
Wa alaykum salam. Naam. Ẹgbọ́ Yorùbá yẹn, ǹtẹ́ ẹ bá bá ẹ pé, tó bá ní kó pé nǹkan, ó túmọ̀ sí pé rárá ọ̀rọ̀ gbèsè kan, ǹtẹ́ ẹ bá bá ẹ pé, aleikum salam. Alẹ́gbà. E ni lati ri daju poro tuntun le so ni tori gbogbo n ta ti so na le tuntun so to ba ko won ma gba awon akuku ni ja pelu won ta fi so pa awon o gba iwo lo gba o soro tuntun yato seitan ti so ngba tan so pe ke pe o tumo si pe e ti se ta koko e pe iyoku so ye e pe o tumo si pe o ti se ta koko e pe iyoku so labe riwaya o tumo si pe nti wo ba pelu imam in la koko so lati re ni si to fe pe o tumo si wi pe o wo pe meji mo ba meji to ku oniraka keta atekerin temi tori po n pe ni a je pe nto ba ni akoko ti e o n pe ama san inte ba esan gbese re yen ni pe awon raka to ba un awon la koko atekeji ti e to ba o ti wa seketa atekerin saju re oro ko ye wa ituma po nsan gbese nu to ba ni pe a je pe nti mo ba la koko so lati mu to ba ni san a je pe nti mo ba igbeyin so lati mi ni ta koko ni wa san pada oro ko ye wa Yoruba un oro orun ta yo gbogbo bi teyin lo pe a je pe mo ti se ta koko san gbese a je pe ta koko lo se kini lobo mama mi lowo a je ba un to anabi Muhammad sallallahu alaihi wasallam won fi ekon la ko wa nu adisi ipe eni tin lo se sole ko mo ko n fe lo ba Allah soro jeje eni tin lo ba Allah soro jeje o se se ko ba ko won ti bere salat pe o to wale masari o erin pelu mo lo bele da mi soro jeje ko jora un eye ko wale tapon le o ye ko darapo ma awon musumi towo tori po fe ba eleda re soro jeje tori won so pe kerin irin na ti won ni kerin ke se arin fese ko nitori pe to n ba n gbe ese kan dipo ese meta to ma gbe to n ba rin pelepele ki lo ti da o ti di arin fese ko aburo ere so arin fese ko aburo ere un on na ko ni won tun fe ye bo se ma rin towo towo re ko wa tumo si pe ko tumo fa kununu ipa na bi ni ka rin ni bo se ma rin lojo lasan ti si ko mo fa kununu lona ti o si je pe o rin arin fese ko bẹ́ẹ̀ lọ máa rìn bọ̀. Wa alaykum as-sakina. Ẹ máa bọ̀ pẹ̀lú àpọ́nlé pẹ̀lú farabalẹ̀. Ìfarabalẹ̀ pàtàkì jàmá. Ìfarabalẹ̀ pẹ̀lú pé mo fẹ́ lọ bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ jẹ́jẹ́ àwọn ni wọ́n jọ rìn. Torí ẹ̀ ń jọ kan wọ́n ń ṣe sọ̀láàtì lọ. Ànábì sọ̀lọ́lá àlùsọ́lá ti wá rò pọ̀.
eni kan wa sare o sare wa safu ko ti sare wa safu o sare wa sala safu o wa waju on ti wa wo maslasi lagbe yin ko ti wo nu safu to ti ruku ere lo sa wole eni na an pe ni sahabi Abu Bakra o ya to si Abu Bakaro Abu Bakra gbadan pari sala anabi sallallahu alaihi wasallam abere kita le ni to sari wa salat e gba na so ko won ma ri yin gbeyin ye bi won se ri yin gba iwaju to sabe yin ba ni emi ni anabi sallallahu alaihi wasallam ni zadakallahu hirsan wa la ta'ud allah salekun ati ma gbianju lati sesin fun ama gboro tun se be mo o gboro tun se be mo tori pe to ba sare wo sala o ri pe mimi pokan pokan lo mi okan re oni tete sin di salat eni to tun sare wo sala o suma ko je pe koni ni salat eyan kesi mo ba imam ni ruku ere mo wan sabo allah akbar mo wi ewo ni en pe allah akbar mi lo la ken wi meji allahu akbar ti bere sala Allahu akbar ti ruku sugbon latari kanju mo wo ke tun ma ni ki so Allahu akbar Allahu akbar rakata ni ko mo bo o le bo tori la Allahu akbar so eri pe a bi pe Allahu akbar wo le se o oni ti duro ni to ba je ti duro oni sala sugbon Allahu akbar ti bere salat to je ti duro so won ni ka wi ni ruku abe ba ruku naam eh down won ni ka wi ruku won si ni ka wi ni e ba ruku eri ke ninu ofin sharia won so fun pe ninu awon ran yan sore oni takbiratul ihram ati diduro wi ran yan mi tunu to ba ti duro wi gbagbe e o ti bere salat tori oju kokoro kira ko mo bo mo lo bo se ka Allahu akbar ewo lo se won o salaye fun wa o suma ke yan ma ba salat tori e farabale wo sa ti mo nka ko mo yi to ba ko mo yi to ku eni fe ba salati lati bere oni gba to ye ko wa eni ti o si damu aribi se ma wa oke sara ninu hadith kan ti Abu Dawud gba wa anabi so pe idha ataitum wa nahnu sujudun fasjudu te ba di te ba pa ti fori kan leyin na fori kan wala ta'udduhu shay'a e ma kakun kankan o e ti ba kankan no salat o yan ni ke fori kan le be se ba wa fori kan ame ti ba nkan kan no salat kini ma ba ta fi so pe ma baraka ruku en to ba ba ruku o baraka ko ba ruku ko baraka to en ta ba ba ka se gbogbo salat ipo to ba ba imam ni won lo ti bere ati so ko godo duro pe ko ma reti igba ti imam ba gbori oke ni won to bere to ba ko salatul janaza la nse nko salatul janaza salati ta nse so kulara allah akbar melo ni men mo de mo ba imam ni allahu akbar teleketa Anabi sallallahu alaihi wasallam ma adraktum fasallu wa ma fatakum fa atimu wa ma fatakum faqudu hadithi yun bawo bo la se lo wa ma fatakum fa atimu in to bo ma yin lowo e pe bo la se se nbi a je pe in ti mo ba pelu imamu oni Allah akbar alakoko temi ameleke lo ni fun imam eleketa
ni bi eleketa o se mo ke be lati pe imam o se kini yo sadua fok imba to si ti je pe Allah akbar ala koko temi ni kini maka maka fatiha ti ma ba tu Allahu akbar elekani ti an len elekani ni imam o salama kile mi o se insi as-salatu fa nabi Muhammad sallallahu alaihi wasallam imam ti salama Allah akwa ke lo ni muani sin eleketa kini ma fi se ma sadua foko ni jori ke fa ma fatakum fa atimmu eleketa lo ku fe mi ateleken to ma ti sadua fun oku eleketa elekerin Allahu akbar assalamu alaikum wa rahmatullah lori faqdu en tobo ma yin lowo esan ago dide ti mo deun eleketa ti imam n sadua kile mi na o se adua ni ma se emi na ma sadua bi imam se sadua fo to ba ti Allahu akbar lekerin o e wi nkan kan be emi na ni wi nkan kan be ti ma ba ti wa salama o ko Allahu akbar alakoko ateleketi to ti bo ma mi lowo ti mo bu kata lati se kini lati san gbese re ajo kini wa ti Allahu akbar ni se kini ma se ake fatiha Allahu akbar ase as-salatu fa nabi Muhammad sallallahu alaihi wasallam ami to dogba juni fa atimmu ka pe yani ke bi imam se wa ba ti wa ko de fatiha lo ka to wa sallallahu akbar alayka ti osa salatu fa nabi sallallahu alaihi wasallam Allahu akbar ti alayka ta osa dua alayka ni wa salama imam o hun ba de alayka ni o salama iwo ni salama osa salatu fa nabi sallallahu alaihi wasallam o meleke ta wa osa dua foku alayka ni wa salama tero do wa wa ka se salatu ka ba ninu jama into dan nitori pe salatul jamaa olola ju salati ta da se lo pelu ajulo 25 riwaya kan pelu ajulo 37 amma tori ke mo kan fe soju kokoro ke nba salatul jamaa ingbodo sari pele pele tori ke mo nlo ba Allah soro jeje ni kobukata ken sari agboro ki sarin to ari pe man sele lopolopo lawo muslasi ti man ba ti rukuba ari ta kan wota ka di lenu lekun we o jere o jere ka yo bomo lo jo wa ya ya bomo lo ni ko ni pe mi lo lekun ma pariwo ko ye ko ri be ko ye ko ri be ajaja ti ma ti diraka keji elomi wa jina jina to ba ti ri pe imam yun on lo ruku subhanallah yo ma sali bod lele gidi tan ko ma ko yes awon eleyi ndije ko ya ko ri be eran ti pa na bi soro bayi o le gbodo sari oni ririn ni ke ma rin bo esi ma rin bo pelu farabale nte baba ese nto ba bo ma yin lowo e pe eleyi o bukata pe ka sare jama ninu riwaya kan ti imam muslim anabi ni fa inna ahadakum tori pe dada tu ani kan wa idha kana ya'midu ila as-salati to ba gbe ro ko un lo si sala fa huwa fi sala uti wa nu sala uti wa nu sala kese bi maana to ba de bi to ti se sala to bukata ni ya o fa huwa fi salatin ay fil ajr uti ma selesa bi ko tin se sala ma tun se pa ni are ni pa nlo se sala o ti ma gbalada ki lo fe sarif o bukata lati sari leyin jaba Qala tu Abdullah ibn Abbas radiyallahu anhuma annahu dafa ma'an nabiy sallallahu alaihi wasallam yawma Arafa
won lo pelu annabi sallallahu alaihi wasallam lo gbera kuro ni arafa pelu annabi sallallahu alaihi wasallam to ma si gbera ko ni arafa nbo ni won lo muzdalifa فسمع النبي صلى الله عليه وسلم وراءه زجرا شديدا وضربا وصوتا للإبل انا بيو اغبو لين ري اريو تو ني اغبارا اون يان جاغبي مارا كومي وان بيكو يارا كوسرا وضربا اتلولو وصوتا للإبل واتغبو را كومي dan jagbe ma te nlu ona pariwo anabi gbo fa ashara bi sawti anabi sallallahu alaihi wasallam o afi ore ti fi n gbara kun mi re to wa lo re o fi sapere fun wa fa ashara bi sawtihi ilaihim o fi ore re ti ma fi gbara kun mi re sapojuwe fun wa وقال ايها الناس ايها عليكم بالسكينه افرب له دوانيو مولانلو انلو مزدلف ايو لاريو او لان جاغبي ماراكومي لاريو اي تي وا پوجو ايو ني لولو كيلو ماراكومي ما پاريو افرب له دوانيو فان البر laysa bil iṣā nitori pe daada sise o si lara ko si pelu kanju daada sise ko si pelu yara ki yara adawa yin o e ma fe si daada o si daada ko bukata yara ki yara tori e anabi sallallahu alaihi wasallam tin ha wa bi na bí gbogbo ń dábàá ti ń ṣe tó bá ti jẹ́ iṣẹ́ ìjọsìn ìfarabalẹ̀ dọwọ́ wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa kájúkájúkájú kìí ṣe tiwa lábẹ́ páńsẹ́sì à ń sì ń fẹ́ kẹ́sìn ìkọjá àtẹwọ́gbà ẹ ti mọ̀ pé ìkanjú tẹ́lẹ̀ náà mínà ṣetán àtọ̀dà ṣetán ló ti máa ń wá nínú ó ń kánjú àtó ń farabalẹ̀ alẹni tó súnmọ nínú àwọn méjèèjì kó sì ṣe oníkanjú ni nínú gbogbo ń dà máa ń ṣe láyé tí kanjú bá ti wà àṣìṣe ọ wà tó bá pọkọ lọ bá ń wà tó máa ń kanjú àti jẹni tó ṣe wípé ìjàmbá ò ṣe ó súnmọ lórí ẹni tí ń kanjú lórí ẹni tí ń yára kí yára yàtọ sẹni tó fara balẹ tó bá pé ìdánwò táwọn ọmọ máa ń ṣe nílé ẹ̀kọ́ ni tí èèyàn bá jẹ́ oníkanjú oníyàrá burúkú àti kábàámà rẹ súnmọ́ ju tẹni tí ó nífarabalẹ̀ lọ yóò ti kanjú yóò ti sáré lọ gbéwèé fún wa ìjọsìn sọ nínú ìwé ìdánwò ni pé rí wípé ọ̀dáhùn ìbéèrè márùn-ún nínú ìbéèrè mẹ́jọ yìí wọ́n sì ṣàì dáhùn ìbéèrè alákọ̀ọ́kọ́ so òun kàn lọ dáhùn ìbéèrè mẹ́ta ó sì tún fi ta alákọ̀ọ́kọ́ lẹ̀ torí pé òun ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ tí wọ́n bá ti fẹ́ sọ fákẹ́kọ̀ọ́ pé dáhùn àwọn kan mẹ́ta péré náà wọ́n máa wí ìkánjú òjò ó lè farabalẹ̀ ka kí n tí wọ́n fẹ́ kó ṣe pẹ̀lú ìbéèrè eléyìí kò tún kíyèsí kí wọn ní alákọọkọ gbọdọ dáhùn rẹ ọmọ oníkanjú bá ń zá ọjáde kọpẹ atẹkùn bá fẹ sí lórí tí ẹ jẹ ń tuntun ìwé ìdánwò yìí wo ẹ rí yọ kọkọ dákú kan lọnà lórí ìdùọ kí ló dé kíkẹ à ẹ máa kí mi pé ń gbádùn kí ló dé ó nítorí pé n tún ṣẹlẹ ni pé mi tiẹ máa ń tó ṣe kí n farabalẹ ka ìwé ìdánwò n farabalẹ ìmọ tí máa dà mí láàmú. Bẹ́ẹ̀ ni gbogbo ètò wa ń sọ kò wúlò mà bá ó ti bọ́ orí ṣé tó bá pè wọ́n náà wọ́n nípa ọmọ kíyèsí ọmọ tí ń ṣe ìdánwò tọmọ kẹ́lẹ́ ti jáde kó tún wá wọlé pé mo gbàgbé nǹkan kan àmọ́ gbàgbé nǹkan kan
no matric number mo gbagbe ko si wahala so fun awo bo ko amo ko wo ro tun te mo gbagbe e be ni kaju I ma ba te yan je ni o be ni ninu kaju enikan soro o ro pe woni mbawi o ti wa jade on ti wa ntu on tu to soke lo nfoju gba o bere si ni soro on soko ba kun gbe oro bo se ngbe ebu lo nse pe o tun gbe jade ninu gbogbo ero aye lu dara won nitori po farabale oro tan so ngan o yi o lo fi face ni jo toro n ba yi o o wa bi kile o lanu ko gbe omi nitori po ti han po gbon rara ago buruku ni o lati jo to lu a tin dago ti e yato ikanju ni ikanju eyan de pe eyan le awe eyan lo eni ti o ye ko le lo on ti wa loko mi wa ni ma binu ma pada bo se wa ma pada ru re me kuku pada ru re latari ikanju ko sin to da teyan o le baje ko sin to da teyan o le baje won yin fi kanju ri rere ikanju ma ba n to da je ni ikanju e je pa wo eyan te n to da abama ni ma kan re ri odo wa wa o laysal birru bilam bil iyadha da da sise a le ri pelu ikanju ki kanju iyara ki yara odo wa wa jama odo wa wa awa gangan ni won ba wi awa gangan ni won ba wi e ri pe latari ikanju salat gan ni je salat nitori pe oye tu mo to ye ki ni fun salat ni ni nkan mo kan ju pe mo fe tete se program kan atan se ti mo fe wo oni da fun program na program o lo pataki bi eto luwa ti ba mi program oni ki se salat e ma ni program kan wa ti mo fe wo ki lo fe wo nbe egberun eto ti wo ki lo soda ki lo soda mo fe gbo program ko egberun eto ti gbo ki lo mo oda enje wu ti o ku ti o se ku fun o wa di pe latari kanju o ma se lona ti o fi ni gba latari kanju o ma ti mo le ka ba ri nkan kan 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 bi o si ri nkan kan kan a ma se mi tu a ma se mi danjo mi o ke leyi to wa se danko o lo se mi danjo mi bo ba je ko oni fun alanfani ko ri mi se malaye nko ri odo wa wa ikanju e se nkan ti o pon mo omo eyan le iyara ki yara imaje ki eyan ba nkan ara re je ni ifarabale dowo wa Allah ni mo nlo si anabi to ranse mi ni so fun mi tan ba ti gbe salati duro in gbadọ sare o irin na ni ke ma rin bo ki se ma rin pelu farabale in ti mo ba ba leyin imam ki se nto ba gbo ma mi lowo ki n pe emi gbo mo si pinu pe n tele wo na se san to ba fe si ai gbo o si ma ai ma ti bu se o eni to gbo to ko lati gba o da ju po ni orojo to ba ti jo gbe ndal qiyam a ma sari wa salat ko si nun to lu wa fe fun wa ka ma bo pelu farabale o na ni to lu ala kale fun wa olu eleda akoso alokan ninu eni ti ogbo ti o si ma tele n ton ba fi ko olu akoso awon kan ta nwe ati n ta ngbo ni awi jarere fun wa laye nbi ati lola gbendal qiyam ko ma se ni balejo aburu fa wa ko da kun ko sanu wa ko si wa lo ma aljanna ise ta si ta fi ri wo ko si ni rorun fun wa eleyi ta si ta fi ni se kun ge ati ra aljanna wo قولوا ما في سادان وفوا سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. وعليكم السلام. Yang saya nak, kalau di Paris sudah berbeza.
Abẹ́ sọ̀dá tó lè náza, wọ́n ti wá parí ká tó parí àlọ́lá, wọ́n ti parí ká tó dé, tí wọ́n bá ti gbó kúkú ńlẹ̀, ẹ̀yin náà ṣe tì yín. Wọ́n bá ti gbó kúkú ńlẹ̀, ẹ̀lẹ́ láǹfààní àti sẹ́má, àyàfi tẹ́bà sí sára wọn, gbára sàárì wọn. Naam. Wa alaykum salaam. Bẹ́ẹ̀ni, ẹ bá takbíratul ihram, ẹ tàtara rẹ̀ dẹni tó bá rakà, tó bá kẹ́ ti ṣe takbíratul ihram. Ẹ̀sìn báyìí máa mú ní rukú ọ̀. Eléyàn náà ti tó láti sọ pé báraka. Ṣùgbọ́n nǹkan tí wọ́n kà kíyèsí ni pé ńgbà tẹ báyìí máa mú ní rukú ọ̀. Ẹjẹ́ ọ dájú pé ẹsẹ̀ Allahu Akbar méjì. Alákọ̀ọ́kọ́ takbíratul ihram. Ẹlẹ́ẹ̀kejì takbíratul rukú ọ̀. Allahu Akbar ti rukú ọ̀. Tó bá jẹ́ pé ọ̀kan lẹ́rí ṣe, ẹjẹ́ ọ dájú pé orí ìdúró lẹ ti ṣe. Wọ́n máa jẹ́ takbíratul ihram. Ẹ wá lọ rukú láì sí Allahu Akbar. Kò pé kí sọ̀lá ti yan bàjẹ́ bó tilẹ̀ jẹ́ pé ń tẹ̀ sí ọ̀dà. Naam. Wa alaykum salaam. Kí ló mú jìlbáàbù wa nọ̀rọ̀? Torí pé ń lo jìlbáàbù. Láṣọ àwọn ni tí wọ́n ní àwọn àkídà burúkú bíi Ahmadiyya, wọn kì í sábàá tètè ṣàfihàn sáwọn èèyàn pé irú àkídà táwọn ní ni táwọn èèyàn fi máa kà wọ́n kó mùsùlùmí ẹgbẹ́ àwọn. So ṣùgbọ́n tẹ́gbẹ́ bá regbé tẹ́gbẹ́ regbé láì jẹ́ pé atẹ́gùn fẹ́ àṣírí wọn tú. Tòtásìrí bá ti tú, gbogbo tẹ́ bá fi lọ lórúkọ pé ẹ rò pé mùsùlùmí ni tẹ́lẹ̀, ẹ withdraw àwọn nǹkan yẹn kúrò lọ́dọ̀ rẹ̀ títí tí ó fi dá yín lójú pé di mùsùlùmí òdodo. Ẹni tó bá ní àkídà rota Ahmadiyya yẹn, wọn kì í ṣe mùsùlùmí nítorí pé wọ́n tako Allah, wọ́n tún tako Annabi Muhammad sallallahu alaihi wa sallam. Rẹ̀ látọjọ́ tó ti pẹ́ làwọn mùsùlùmí àgbáńláyé náà ti jókòó ní Mecca. Wọ́n ti ṣàfihàn pé Ahmadiyya àwọn ẹsẹ̀ mùsùlùmí, àwọn náà ni Qadiyaniyya, àwọn náà ni Ahmadiyya. Naam. Lẹ́yìn náà Islam kò bùkátà kíkọ wà pẹ̀lú jama kan ẹgbẹ́ kan kó tó ṣe Islam. Torí tó bá ti wà pẹ̀lú jama kan ẹgbẹ́ kan, níjọ́ bá sọ nípa rẹ̀ náà yóò ṣẹ lórí ẹ̀. Tí ó bá ní gbogbo àkídà àwọn tí ọ̀daràn kò sí lọ́dọ̀ tiẹ̀, but you are still Ahmadi. Ajẹ́pẹ́ ní tó bá wí pa wọn náà bọ̀. So because sọ pé àkídà burúkú tí wọ́n sọ pọ̀ àlọ́dọ̀ tẹ̀blík wọ̀ gbágbọ́ ò tiẹ̀ gbọ́ rí. O sì ní tẹ̀blík náà sá ni gbogbo tó bá sọ pa tẹ̀blík adé ọ̀mà rí ni. So yóò jókòó lára rẹ̀ dára nítorí pọ̀ ọ̀kọ́ láti fi wọ́n lẹ̀. Ẹlẹ́yin jẹ́ bó ṣe jẹ́. Tó bá sì pé alùsùnà ni wọ́n, aburúkú wọn sọ pa alùsùnà. Wọ́n sọ yóò mọ olórí. So ẹni tó máa bí dáa kó sọ aburúkú pa sunna nàbì. Naam. Sallallahu alayhi wa sallam. Bó ṣe jẹ́ fọ́rùdùn àlẹ́ sẹ́bí kìfà yá, síbẹ̀síbẹ̀ tán bá ti gbókù ńlẹ̀. Ọmọ aládá tó gbà ní qirat mithlu al-jabal al-azim,
anabi lo to bi apata nla hadith kan ko bi o ke uhud he uhud e ma sere en wa fi lada nle tori ke fardu kifaya na ni se mi rondo itun ba ti wa se o ko fardu kifaya ko ko aduru muslimi o ku ti o se nko aja bo se je wa alaikum salam An ti o da so lati mo to tun le ma pe mo ni ko sun o sun ori to n gba mi se mo pa won tin se re nti won so awon eleyin ko le to pelu won te ro pe se jama o awon gba ta awon yan ba wa muslims ah le yo bayi lagba awon agba lagba wa muslims awon ma rondo rondo la sa le wa a ni le wa e bi an de ka no mess an de ka no ma ses an de ka no ma gbe yin bi es awon na le ko ai se re o salat la fesi o ha se etaba dada se salwa la dada to ko ma lo je ko awon abi oye to ko salwa la ko si kana la tun jo npa an se sola e lo taba dada ke salwa la ke wa adode to e jo se pelu won tori pe awon na ni eyin won pada da poko naam assalamu alaikum salam Iya jangan ah, masih ledro. Ma aja sih kau ngukir kafirin le mamu. Eh, ma kau lewu kau masih solat kau waduh. Lewu. Anabi sallallahu alaihi wasallam pari solat injok kau orang yang kalian long. Kau ada rakwa macam mana? Anabi ni kau laku. Madam kau hari ini. Alas tu mah muslimain. Tanya si muslimin, oni muslimin wa, lakin na sallayna fi rihalina, into kan sele ni pati se solat ni, ana bi la gboro to se bem, te ba wa, te ba kon se sola, esti wa nu maslas, eni na dara po ma wani, a gboro so pati se solat ni wa, heh, to liye, ma to wa nu maslas, oba imam ko yo se te shahu, a bi fori kan la ti kwari lo wa, o ti ma ko gugu solat ti bo ma lo wa. O dara po mana ni to n ba ti wa salama o le ku leyin re ko ma re ti awon ni ti won tun wa se iko ma se salat ni na alaikum salam ma ba ti se jama o gboro tun dara po mo kini wa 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 maslas won ti e ti se salat kan won se kan kile wa wa maslas ibere ni afẹ lo idan leko e je kon pari salat na ni ke to wole ni wa si gberi gberi maslas ni gba kan se sola to tan ma ni tan lo tan bo ma ko kilo ti e ri kon se salat ah ase baba yi ko te lakida to da so won di ko won je yin stamp kan ti oda e mo wa to si ma je ba ri kon salama ni ke wa Waalaikumsalam. Alo ni jo dara po mo ti pari o ni di bere mi mo na alaikum salam ke yo so pare ati ke yo ki o ni ka pe onlo tewon ju ka pe onlo tewon ju maya kan na dan le ko yo pada de be n baba de be mo po n to fa ka pe lo tewon ju ka san gbese lo Assalamualaikum.
Tí wá pẹ́ ni tó nílẹ̀, ọ yọ̀nda fún pípọ̀ gbẹ, à ń bẹ ọlọ́, kó náà mà gbalada ń bẹ. Ìgbẹ́lẹ̀ yìí náwó, kò sì yé náwó, torí pé omi ò yí jáde ń bọ́ òwò bẹ́ẹ̀, àfi kẹ́ tó máa fà á, owó lẹ́sìn máa san tí ó fi máa fà á jáde. Ó náwó tó fi gbẹ, ó sì tún náwó tó fi ń jáde. So inshallah inshallah lada ti oni duro eni to nile na to na ba yonda pe kon pe lodo iri anfani gbogbo eyan na ma gba lada inshallah aleikum salam na e ko kari kiki tasa assalamu bi kiki ti islam aleikum karo aleikum hello good morning. Àmá sàlámù àríkún ọ̀lẹ́gbọ̀rọ̀sì. Tó ti pé ọ̀rọ̀ tún wà ń bẹ̀. Ó wá náà àdìsí àbò Músa àṣàárí ọ̀dọ́ yọ̀lọ̀ àwárí. Wọ́n ní ẹnìkan kì ọ̀wà dàm. Ó dàm sálámà dáadáa. Wọ́n sọ fún pé àkíyèmọ̀ sí Mùsùlùmí ni ó sálámà sí mi dáadáa ni. Ó sálámà sí mi dáadáa ni. Ṣé tí káfìrí náà bá sálámà dáadáa sáádà kọ̀ọ̀lá ni ọ̀rọ̀ orísìí méjì? Ètò amú ni pé wà aleikum. Mo rò pé yíwá. Tó bá sálámà ká sálámà aleikum rahmatullahi wa barakatu wà aleikum. Torúkọ ànábi sọlọ́lá àlùsọ́lá náà ló sọ pé ẹ má kọ̀kọ́ sálámà sàn. Tó bá sálámà sàn kí ni ká sọ wà aleikum. Ànábi sún sọ náà àdìsí kan pé àwọn Yahudi wọn ò ní sálámà sí yín o. Ntí wọ́n máa sọ ni assalamu alaikum. Assalamu alaikum. Wọ́n ti gbé láàmù jẹ. Ikú àtàrùn ọ̀jẹ̀ ti epè. Ntí wọ́n fi máa kíyìn nù. Assalamu alaikum. Ikú àtàrùn ọ̀jẹ̀ ti. Torí ẹ máa dáhùn lóhùn pé wà aleikum. Só túmọ̀ sí kí tó máa sọ pé assalamu alaikum sá dáhùn. Ẹ̀bá àdìsí kan náà sọ fún mi pé tọ́ máa sọ pé sàlámù àlékún ẹ sọ pé wà á lè rà. Tó ṣùgbọ́n rú ọ̀rọ̀ ẹ̀bù Músà yìí, ìwáyà kan náà tún wá látọ̀dọ̀ sàábé mi. Lápá kan náà olùmọ́lò làwọn sọ pé tó bá dá a lójú pé sálámà náà wọ́n ṣe ká dá wọn lò. Nínú wọn ni Ali ibn Abi Talib radiyallahu anhu. Ó ní ṣe bí Allah sọ pé ìdá ḥiyyatun bi taḥiyyatin fahayyu bi ahsana minha aw rudduha. Ẹ máa ti kí òun dáadáa wọn dáhùn torí aya yìí. So ṣùgbọ́n àdìsí ọ sọ pé wà á lékún ní káṣù náà. Tò yé mi, ẹ padà bá sọ̀lát, rárárárá, o sì tún sọ pé ọba tẹ̀kìrìrà ti parí, àbẹ́yìn ọ̀gbọ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ takora, o tún ní wọ́n ń ṣe lójú ọ̀nà, wọn ò bá ṣe ń títì, kò sí wàhálà ń bẹ̀rẹ̀, torí pé sọ̀látù jẹ̀náàzá. Wọ́n bẹ́nu sọ láti tó ṣe pé èèyàn lè pọ̀ náà ní ríbi tí a lè gbókùn yẹn wọ̀ ju ká lọ sí òde gbansasa lọ. Òde gbansasa ń lè jójú ọ̀nà. Kí lọ ná ẹni tó ná ń kọjá láti ṣe sùúrù gbogbo ẹ̀ pátá lè mọ́tò ìṣẹ́jú márùn-ún lọ. Òun sì dá mọ́tò tí ń lọ mọ́ṣíìnì tí ń lọ dúró. Wọ́n sì sọ láti yan parí. So ìgbà tó ṣàlùwálá ọ̀bá sọ̀láàtì wọ́n ti gbókunlẹ̀. So wá sọ pé sọ́gbàlá ò ní gbalada torí ò ṣe sọ̀láàtì. Ẹni tó fẹ́ bá sọ̀láàtì òun náà ṣe kánmákánmá. Ọmọ kó wákàtí kan ló fi ń sàlùwálá. Wàhálà ikú sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni òfin ṣẹ̀rí àfihàn pé wà lékùn lẹ́sùn. Ẹ mọ̀ pé gbogbo nǹkan ẹ ń tọ́ka sí pé ọ̀kẹ́ ẹ̀sìn kún. Ẹ̀sìn ò ní ìtumọ̀ lọ́dọ̀ rẹ̀. Ó sì ń wò pé káfíìrì gan wà lìjànà. Gbogbo ẹ ti wọnú ẹ̀. Ọmọ káfíìrì ń káfíìrì. O fojú káfíìrì wọ káfíìrì. Ó ń wò pé káfíìrì wà lìjànà. Tí wọ́n mọ̀ wọ àwọn tí wọ́n ń tẹ̀lé sí ní wò aláṣejù. Òrí kí ni bẹ́ẹ̀ gan. Alékún sàlámù ràmùtúlá àbúrò ká tó wọ̀ má fìrà tó hó. Ó tún jáwé sóbì. Sọ nítorí ìdílé ẹ kì í sára ẹ̀sìn leléyìí kéṣeré. Àwọn olùmọ̀tán sọ pá dáhùn àti sọ nítọ́fà tán fi sọ pá dáhùn bá èyí tá a mú ni pé rárá wàhálẹ́kù wàhálẹ́kù. Kódà kọ sọdá kọ mọ sọdá wàhálẹ́kù. Wàhálẹ́kù. Torí pé a tún rí nínú àwọn àdéhùn tó fẹsẹ̀ rinlẹ̀. Wọ́n sálàmà sí ànábì sọ̀lọ́lọ́ àdìsẹ́lẹ̀ náà. Tẹ́gbẹ́ wa aléka ló fi dáhùn kì í sì ṣe kẹfẹ́rí ni wọ́n bá wí. Ìyẹn ni pé rú tó wí kọjá tiẹ̀ náà. Mo rò pé yé wa. Naam. Wa aleykum salaam. Ṣé ìṣàgò tí ń lò lọ́fà? Bí wákàtí mélòó ní ọ́fíìsì? Ló bá lè bí alẹ́ báyìí, ó lè tó bí 8-7. Kò burúkọ máa lò tó bá ti di kóòrùn fẹ́ wọ̀. Yóò jí abẹ́ òní jí. Ọ̀jẹ̀ bó láti yánjú bẹ́ẹ̀. Torí kọ́ máa fóògùn ṣe kẹ́wọ́. Pé ọ̀rọ̀ ogun mọ́ ń lò. Ní ẹ jẹ́ kí n ṣàṣùbà ń jẹ ma. Naam. Ṣé ìbéèrè títà? Àkọ́fì ilẹ̀ ṣe túláàsì lògùn ni. Yóò rò orí sí mi. Ara oníro ń ṣiṣẹ́ bricklayer. Iṣẹ́ tó náà ń ṣe tara fi ro kó dínkù. Má parẹ́. Kó dínkù. Sẹ́wọ̀n káwọn èèyàn nínú bá ti ṣe dájú àìsànù ara wa. Ọwọ́ pé tí wọ́n bá ṣe ń gbọ̀ yìí báyìí ń gbà yìí báyìí. Ọmọ èèyàn máa báṣẹ́ lọ ni àfi bí kẹ́tẹ́kẹ́tẹ́. Kò ní mọ̀ pé ara ní fàbọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ti bá tiẹ̀ débi irú ìbéèrè tán béèrè tí ò bá lóògùn lójúmọ́ kan kò ní gbádùn. Gbogbo ara náà ni ó padà fàbọ̀ sí. Ojú kòkòrò pé ń tún gbowó tòní ń tún gbowó tòní ò níjọ́ kan tó sinmi. Ó léwu. Níjọ́ tí èèyàn bá wo ṣubú kò ní notifáyàn. Ó sì lè mọ́ ẹ̀mí lọ tó ká máa fara wá sinmi. Kò yẹ kó wá jẹ́ pé àjíǹde ara tiẹ̀ ò ní jí láyé àfi látara ògùn. Èèyàn gbádùn mánú o. Rógùn tẹ rí yẹn ó ti báyàn débi Kano. Ó ti di pé èèyàn ò ní lè tara gírí láì lo ògùn. Èèyàn gbádùn mánú tó ká kí è sára. Wàlékún sí. Ẹni tó bá ní mental issue, ẹni tó ní mental issue tẹ́lẹ̀ náà, lásìkò tó rí rẹ̀ bá jẹ́ pé kò pé wọn ò ní kọ́ sẹ́ẹ̀sì. Àbí òye wa, wọn ò ní kọ́ sẹ́ẹ̀sì. Nígbà tó rí bá tó pé ló tó sẹ́ẹ̀sì. So ògùn tí wọ́n ń lò fún pàtàkì kọ́ àwọn mójútó. Torí tí làákàyè ọba ti ṣiṣẹ́ kò sẹ́ni tó lẹ́sìn bọ́ lọ́rùn. Tí làákàyè bá ti jẹ́ pé ń ṣe fíafíá kò sẹ́ni tó ní kò sẹ̀sìn tẹ́lẹ̀ náà. Òun tiẹ̀ yóò máa lo ògùn yun. Tó ògùn yẹn tó bá sì mú kọjá pé ló ti torí rẹ sùn. Tó sì dá lójú pé tó bá ti jí orí ó pè. Ìgbà tó bá tó jí sì ń kọ sẹ́sì. Kó tó tún di pórí ó tún fẹ́ dàrú. Ìjàpá jíjẹ kò sí tó burú mẹ́.
ina ran ko tin gbe nu mi so fi islam si gba we bi japa aje bi oni ina ran ko to to ke je so ni o ba le ayin ni ma ni fe je tori ko gun le ma fi japa si sah wala la sah so le nke asawani Allah ba ko pada pada bela sahaba se mbati o kana sahaba o le ni kan ko lu mura loro ko muslim un lo aki muslim o ki sabe sabe wa dam dada won so ko ki ma se muslim sabe en wa le mu wa ni da salama no pada fun wa le mi lo gun owo re opo o ma re opo amma wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ati rahma ati baraka tawo muslimin ke se ti bele en de ma ayun na shi na se ba ne ko da ko da to ba lo mo da pa yo da pa ko se ni da pa be na le so ku Jawab satu hari pun sudah. Orang betul lah berkat. Kau belum mau coba apa? Dia tu kerja pada. Bangun, jangan jauh. Ini form. Ah, tu dia. Ina, loh ikim mana? Dia nak kirim mahu file kan? Dia si sok. Hanya dia si sok pun. Serang orang kiri. Aku no salah yang mana ini orang ke Islam lah. Ṣùgbọ́n wọn máa ń sábà títí mùsùlùmí torí sábà bí táwọn mọ̀. Omi lè sọ pé gbogbogbò àwọn ọmọ pèèyàn bí wá sẹ́sì. Omi lè sọ pé wàhálà pọ̀ ń bẹ̀. Tọ́ àwọn ìyàwó dín náà la sọ pé wọ́n máa gbanra wọn sínsín. Tọ́ba ti wà ń tòsí ànábì sọ̀rọ̀ bá àlùsọ̀rọ̀. Torí kí wọ́n lè bá a sín kánábì lè sọ pé yọ̀rọ̀hámùkánlọ́. So anabi wa so pe yahdikum Allah wa yuslih bal Allah fi iman yo si ton ro yin si egba islam awon fe yarhamuk Allah Allah o ke ko to ki lo to wa nabi na lo ton ro rahma fun eyi ma la nabi ti ton ro rahma ti gba e si gba ko pele en jaba wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ta'am muslimin سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك